Onikoyi on the mix. Onikoyi on the mix. IKU ranti mi AKEREDOLU. O to nta ye ki gbogbo awon oselu o ronu le lori. Tori pe fanla ti fun babalawo ni se gidi ni. Oluwa se waasu fa awon oloselu eni to ba gbon ninu won lo le raroje le lori oro. Gbogbo mo fe dogun mo fe dogbon. Mo fe ma lo po agbara tenikan olori laye. Ki lo de ti ku wa wole to make ti AKEREDOLU lo. Sagbara oselu tin lo ni osimo ni abowo ni osimo lowo aketi to ba je towo ni owo nbe lowo AKEREDOLU bi rere to ba se ti mo oluwa fun loye oro awa wi ko ke wa lo de sagbara owo ka nkankan mo loju iku to fi wa di welo gbogbo awon eso tin so enu bode lojo te ba fe yoju sara ilu ki lo de ti won o le leku pada loju ona awa o fi kuju aketi AKEREDOLU o tori pe gbogbo wa na ni o pada ku o pe o ya sugba ki gbogbo lori wo le ma ronu iku marin ajo won ki won le ma gba yeso rere tori pe bo ti wu ke lowo ke nipo to laye iku ni o pada wa gbeyin aisan to si AKEREDOLU ti won gbe digba digba to dilu oyinbo ti won nagbelegbe million le lori bi rison ba so mo mekunu ni gboro o sese ko bo lowo iku ko yege tori pe gbagbo re ninu oba yarabi ni o wa sugbon awon oselu agbara ti won wa kiri ki je won le ronu pe nikan nbe to lagbara lori gbogbo wa awon ati ro pa won ti ni tenikan odin laye esu ti won ti ba mule ati je won gbagbe olohun oba to da won awon ti gbagbe pe to ba dojo kan iponju esu a pa won ti gege bi ore imule igba ta AKEREDOLU nbe laye awon le ti oni fe keni kankan o sile fun re wo awon oko loye ti oni fe won fi gbe lomi afo nikan soso e raye bi ta wa la AKEREDOLU le mo ti nlo awon nkan ohun lowo lowo bewure ba wonu re AKEREDOLU lagbara lati lo megba se wure mo ni gbogbo eyin olowo onipo oloselu laye eje rora mo se ile nyo o se ewo ba AKEREDOLU se lowo to gbogbo ti o ba de sare boya lo le pe 1 million naira ka se wa pe ra po si ni million marun 5 million naira ile ni o pada je tan yo bolonto ni lo bara re ni waju olohun oba to da gbogbo wa gbogbo owo ola ipo dukia to kojo laye asan ni ko de waju oba yarabi loke gbogbo n to ma ku AKEREDOLU ku ohun lesin ati wa atanu to ba se lasiko to wa laye to ba je ti n sore fo ma dari hunrun ni anu to ti se yo si mo ko yo ninu ewu tori pe gbogbo eni to ti se lore lasiko to wa laye ni o mo fadua ran lowo wa tun mo be oluwa fun wa tun mo ba toro darijin sugbon to ba se pe gbogbo asiko re lo fi ko nira ba won eniyan epe lawon to fara ni o si mo ku ranse ko gbon bi fa ko mo bi opele epe o mu o di dandan ta lo so padura ki boku orun ta lo so pe pe ki ja oku ni sare gbogbo eyin oloselu eyin olowo wa e ti bi ku AKEREDOLU ke ronu pi wada peni to ba ku na ni ti e tan o se wakati melo AKEREDOLU ku ti o ti sare bura faye da ti wa lucky gege bi gomina tuntun ile ojo kan esu ti o ti pa oruko AKEREDOLU re gege bi gomina ipinle eyin oselu ibada ke ronu pe to ba se eyin na ohun ti won se leyin yin re AKEREDOLU ti tanu eyin te ku e je ronu e bo si gboro e sa won maraye lore ohun te ba gbaye se fawon ara ilu lo ma ba gbogbo yin de sare AKEREDOLU ro ti mi o di gbere o darin nako o doju ala
o di be ni banjo ni beyan banjo yan lawujo awon ma dari hun ka tun to pade ka to rira o tun di yara oke akeredolu ro ti mi o di gba o a o le pe omo jiyan ko omo jeba baba se pe ni anje lajule orun ko gbogbo je ba tin je lajule orun ni ko mo ba won je roti mi aketi ti akeredolu o da aro Mr. Lucky, aye da ti wa e ku orire. Mo gbagbon ti bura fun yin gege bi gomina pinle Ondo. Nje le ronu lori bi Akeredolu ba ti kose. Keyin o si fi besari kogbon. Aborin ati toje bolo sa lowo leyin na mo ko faraye ni. Well, be gbaye serere, be si gbaye serere, esan ba loke nbo. Mr. Lucky, aye da ti wa. Ranti pe bo ti di gomina pinle Ondo agbara ti mo to ni ko je ko ma yi o pe ka dara loyan o lolori mo ranti oluwa ko mo lo lopo nipo si ari mi ko si se tawon ara ipinle Ondo nfe gbogbo eni to je ta Akeredolu pata mo se yo wo won kuro nipo Mr. Lucky aye da ti wa ranti pe gbogbo to ba se ko to lero lati se lo ba oke ti mo gbogba se buruku se rere ko mo ranti olodun lojo gbogbo bo ba iwuwa ika nipinle Ondo emi gan se tan lati ja onikoboku oro olaleko onikoyi lemi je emi la fede pede fo melede bode gbangba ede ti gbogbo elede kede kankan ogbodo ke mo melede ba debi ti mo tin pede a tun fun mi lede ori e ki ro nje ni tin ba gede tan ni gbagede ede ma tun fede kon me lede na lede to erin se te erin re gbo e fan se tan e fan rodan oyin se tan ni abe un oyin re koko ogi olale kan onikoyi mo se tan mo fe ma lo ti ku ko tarun ko tori pe mo tun pada bo a ki se mo je ba bi lere wipe ta lo korin ewi sinu awo e wi fun won pe mi olale kan ni emi lo lale kan onikoyi o ma fatan papo ese deru ogunun